إسلامي وإيماني أضاء الكون والزمن بإسلامي وإيماني أضاء الكون والزمن بإسلامي. أعوذ بالله العزيز الحكيم أيد عبده بنصره وبالمؤمنين وألف بين قلوبهم وامتن بذلك فقال سبحانه لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدًا عبده ورسوله صلوات الله ربي وسلامه عليه. أما بعد، فإن من نعم الله الجليلة التي أنعم بها على رسوله محمد صلى الله عليه وسلم أن أعطاه الكوثر، فقال سبحانه إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وما أدراك ما الكوثر؟ إن الكوثر نهر في الجنة وعده الله تعالى محمدا صلى الله عليه وسلم، فقال حوضي مصيرة شهر، ماؤه أبيض من اللبن، وريحه أطيب من المسك، وكيزانه كنجوم السماء، من يشرب منها لم يظمأ بعدها أبدا. أيها الإخوة في الله، إن هذا لمعنى خاص بالكوثر يشهد لتأويله سؤاله عليه الصلاة والسلام أصحابه رضوان الله عليهم حين أنزلت عليه السورة، فقال أتدرون ما الكوثر؟ وهنالك معنى آخر هو عام يشمل جميع الكرامات والمقامات والدرجات والغايات والخيرات والخصوصيات الدنياوية والأخروية التي كان يتمتع بها الرسول محمد صلى الله عليه وسلم. أبا الأكبر تأكبر إبي سلا ọba tó gbọ́n tán tí ìmọ̀ ibi sí ọlọ́run ọba ọgbọ́n yìí sọ̀rùn sí ọlọ́run ọba tó dúró ti ànábìá muhammad sallallahu alayhi wa sallam ó fi ògùn ẹ̀ ó fi ṣe àránṣe fún ànábìá ọlọ́run ó tó wá ní kí àwọn èèyàn gidi ní àwọn olùgbàgbọ́ òdodo kún dúró ti ànábìá muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run nígbà tó ń yà wọ́n ti yẹ tán wà á láfà bẹ́ẹ̀ ní kúrú obìnrin òun rọ ọlọ́run lòun tó gbé ìfẹ́ sáàrin àwọn tí ń tẹ̀lé ẹ ní àwọn ọmọlẹ́yìn òun ní kó nífẹ̀ẹ́ sí ara wọn kọ́ máa kàánú ara wọn kọ́ máa gba ara wọn láyè kọ́ máa tọ́ lọ́jọ̀jọ́ ara wọn kọ́ máa ra ara wọn lọ́wọ́ kọ́ máa tira wọn lẹ́yìn kọ́ máa ṣe sùúrù kọ́ sì máa ṣe àmójútó fún ra wọn. Gbogbo eléyìí òun pákọ̀ lára wọn òun fi ṣe àránṣe fún wa ànábì wa mọ̀ọ́mà sálọ̀lá onílàwọ ànfọkítà máa fi làárùdì jẹmíàn máa àlàfíà bẹẹ náà kúrú rí bí ìbẹ ṣe àwọn ọlọrun la ṣe bẹẹ ni kí ló fẹ fún wọn tó fẹ fi sun ọkàn wọn papọ mọra wọn èló ló fẹ ná fún wọn góòlù mélòó ló fẹ ná èló ló fẹ ná tí ó fi jẹ pé kó pìtẹ ara wọn síra wọn lọkàn bí ìbẹ ṣe àwọn ọlọrun ọba la ṣe bẹẹ àwọn ọlọrun tó ṣe bẹẹ ni ọlọrun dọkì bí gbogbo tí ìjọgbé papọ mọ́sàkó ìjàsíbẹ̀ wọ ọlọ́run mọ́tò wọn káwọ ọlọ́run ọba bá a rọjò àlùbáríkà sáàrin náà kí iṣẹ́ ìwọ ọlọ́run kó lè máa ṣe é ṣe lójoojúmọ́. aláàfin yóò ń bẹ̀ yéé jẹ́ kan
nínú àwọn alátọ̀hún ṣe fún wa nàbìrà muhammad sallallahu alayhi wa sallam tó ń fi máa ṣe ìrègún ẹ̀ ní ẹlẹ́rìí nínú súra kan tá n pè ní súra tìlù káwọ́sà tí n ta ní ọbẹ̀ pẹ̀lú pé iná àtọ́ iná kàlẹ̀ káwọ́sà rà wà nàbìrà muhammad sallallahu alayhi wa sallam orí àwọn aláwọ̀ tá ṣe fún ọkọ̀ ọkọ̀ àyà tíyẹ́ntíyẹ́ ní o lè ká láti kẹ́kọ̀ọ́ tó wá sílé ayé láti ń ṣoore fún ẹ láti inú ìyẹ́ à ń ṣoore fún ẹ wọ́n bí ẹni kékeré à ń ṣoore fún ẹ ọwọ́ ń dàgbà à ń ṣoore fún ẹ ọwọ́ ń dẹgẹ́ndé à ń ṣoore fún ẹ ọwọ́ àti ìbálẹ́lẹ̀ à ń ṣoore fún ẹ òkú sílé ayé mà wọ́n náà tó kù ń ṣoore fún wa nàbí ọlọ́mọ sẹ́lọ̀lọ́ ọmọ alẹ́ ìwọ̀ àníkà àwọn ọmọlẹ́kà sí ẹkún pé ẹ wá pàdé pọ̀lú àwọn ọlọ́run lókè sẹ́mọ̀ kejì agbàlejò wọ ìdá lójú ayé àtúndẹ̀ padà sílé ayé bákan náà àwọn ọlọ́run bá tẹ ilẹ̀ lẹ́ríba fún ẹ àti atẹ́gùn lẹ́ríba fún ẹ àtẹ ohun lẹ́ríba fún ẹ erí kùkù tẹ tó máa ń dúró sí ṣe mí gbà yìí ń dẹ́tọ́ kó lérí kùkù tẹ náà bọ́ sí ipò mí ó sunkún ní mọ́ṣáláṣí tí gbogbo yẹn gbọ́ ẹkún ẹ̀ báyìí ìwọ tí gbogbo ẹranko àti igi dẹ́ ẹ̀mọ́ ń gbèwọ́ là nàbí ọlọ́run ǹjẹ́ tó ń ṣe wá sí fún bàbá kan nínú gbó ń gbé òun ló ń jẹ́ ànábí ọlọ́run kó gba láì láà ìlọ́lọ́ bàbá náà ní òun pọ̀lú ẹ̀ méjìlá ọ̀ wà òun ò mẹ́rí òun ṣe gbẹ́ gbọ́ ní ànábí ọlọ́run tani tó lè jẹ́rìí ẹ pé o jẹ́ ànábí ọlọ́run lóòótọ́ nínú gbogbo olùtawa yìí arábìnrin ẹni tó tún wá lé mi pọ̀lú ẹ̀ méjì náà la wà ń bí àmọ́ gbogbo ohun tó yí ká wà yí wo gbogbo owó sẹ́mọ̀ kò wo lẹ̀ èyí tó bá wù ẹ́ mẹ́ta ọ̀ka sí yóò jẹ́ nígbà ànábì ọlọ́run bá ní wọ́n jẹ́ tó bàbá náà wò wò tí tó wá nà ká sí ìdí ọ̀pẹ tó wà ń lu lónìí ó ní kéèjì ọ̀pẹ yìí náà mọ̀ ń gbọ́ jẹ́ ànábì ọlọ́run ní bẹ́ẹ̀ ni ó mọ̀ ànábì bá pè ìjọ tẹ́mu sí ìlẹ́ẹ̀kì aláàsáàkì ìbílà kọ́dàmì sẹ́lọ̀lọ́ ọmọ àlejò ọ̀sán ìgì náà wá ó rìn wá sọ́dọ̀ ànábì ọlọ́run ó tẹ̀ ó kí bàbá ó ní àṣehádù alá ìlàfà ìlọ́lá wà á nàkà muhammadu rasulullah ó tún padà lọ sáyé ẹ̀ padà bàbá náà ń yanu tara ṣe bẹ́ẹ̀ fún bíbá ṣe ànábì ọlọ́run orí táwọn náà ṣe fún wa nábi ó pọ̀ tíyantíyan bó bá yá tí ọ̀dá bá dá táwọn sàdóhùn bá rí omi mu mọ́ lójú ogun ànábi ó sì wí gẹ́gẹ́ sí ilé àtẹlọwọ́ ẹ̀ báyìí omi ó sì máa ṣẹ́ nínú ìkàmọ́ra àwọn ọwọ́ ẹ̀ sọ́lọ́lá ọmọ àlẹ́ oúnjẹ tí ò lè tó èèyàn méjì jẹ pánábì bá ṣàdúrà sérí ẹ ọgọ́rùn-ún ọgọ́rùn-ún méjì èèyàn oúnjẹ jẹ náà yóò tún ṣẹ́kù fún ẹni tó gbóyin aráwa yóò mọ pé padà lọ sílé ẹ tara ṣe bẹ́ẹ̀ fún bíbá ṣe ànábì wa mọ̀ náà lọ́nà pé iná àtọ́ iná kàlẹ̀ kàwọ́ sárọ̀ orí ta ṣekú wà ànábì ọlọ́run ó pọ̀ ó kù háyà ó lè ká tán ìwọ la kọ́kọ́ ẹ̀ dá ìwọ la ṣáájú ẹ̀ dá ìwọ lọ dá ìwọ ló kọ́kọ́ dìde lọ́nà àlìjá ọmọ ìwọ la pẹ́pẹ́ kọ́kọ́ àlìjá náà fún wọn ló kọ́kọ́ wà àlìjá náà náà ìyí ńlá tọ́jú àlìjá ọmọ wọn ló ní dáńpé ní makama mahamuda ọlọ́run dákun jẹ́ kó tọ́ sí àwa náà níjọ́ náà wọ́n lọ́hùn jẹ́ ká ànábì lè ṣe pa wa tábà ànábì wọlé ọ̀la èyí jẹ́ bí ẹ̀kan tamú wa ta ṣe ìrántí ẹ̀ nínú àwọn alátọ́nà ṣe fún ànábì wa muhammad sallallahu alayhi wa sallam nílé ayé ń bí yìí nìyẹn nínú ọlá náà kan náà òmí wà táàrí ní ọ̀la àlùkìá ọmọ nínú ọlá náà òmí ń bẹ tó jẹ́ pé lálìjá náà la fẹ́ gbé lò pọ̀ lọ ànábì wa muhammad sallallahu alayhi wa sallam táwa sọ ti ọ̀la àlùkìá ọmọ àbí ká sọ ti lálìjá náà ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ọwọ́ ń dọ́kan títí dájú súra náà sọ kalẹ̀ sí lérí ohun gbé lọ báyìí ló gba súra náà wàǹgbà tí ó tají ń sọ bọ́ àṣà bẹ́ẹ̀ ń gbé àtẹ̀jùrú náà máa lè káwọ́sá ó ké súra náà fún wọn wọn bí ọlẹ́rìí pé ìyá ẹmọ tọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú káwọ́sára tó wà nínú súra náà àwọn sábẹ́ ní aláàfin ọ̀rọ̀ sólù fún àhàlà àfọ ọlọ́run àti òjíṣẹ́ náà ló lè mọ̀ ànábì wa ni nínú ìtumọ̀ káwọ́sá ibùdó ńlá kan ń jẹ́ bẹ́ẹ̀ nínú àlìjá náà èmi lọ́lọ́run bá fi pé ibùdó ńlá kan ń jẹ́ bẹ́ẹ̀ nínú àlìjá náà ibùdó ti ń ṣàn ni omi inú ẹ̀ ó funfun ju wàrà lọ ó dùn ju oyin lọ ohun àrà omi náà ó ta sáṣẹ́ ju àlèmísì kí lọ àwọn ike jábẹ́ fi mú omi ńbẹ ó pọ̀ débi ń gbé àníjà lérí ike náà ó pọ̀ ó pọ̀ ó kù háyà ju àwọn ìràwọ̀ kéèké sẹ́mà wọn ẹnikẹ́ni tọ́lọ̀ ń bá wá ní èmi pọ̀lú ẹ̀ aṣòrire bẹ́ẹ̀ ṣàmí ẹnikẹ́ni tó bá mú omi náà òun gbẹ òtúnú pẹ̀lú ẹ̀ máa láyé láyé títí fi lọ láyé láyé báyìí yẹsẹ̀ ọ̀bùnmí ni ha lámì yẹsẹ̀ máa ò bá àdáfa àbàdà ẹ̀ tó bá mú ẹ̀ òun gbẹ òtúnú gbẹ láyé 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 má omi òun àmúyó títí fi lọ láyé láyé ọlọ́dàmúkẹ́ká lè mú omi náà má ṣeré wọ̀ fún àwọn ọlọ́run
alabile omi ni ite nwo ni ibudo ni ite nwo masira tu shaha taba fe mo ni taba fe mo wo gungu omi na ti an ba na se sa ti o duro ti na se sa ko duro losan lorun fun osu kan ko to yin ko ti rin ni okun na da ibudo na olo ti rin yan na ga ibi to gun de ibi to si fe de tolorun toju e kale fun emi pelu e lara anabi wa muhammad sallallahu alaihi wasallam ona da mu ja ni pe ni eja be aso fun ra wa na nipa sura na to je sura keta ni na sura meta tata mu wa tani abi dagbere mo ludu fun ra wa a se ise mi bo ba dodun mi awa da se dodun ina ni ka tu peju ka tu pese ka jo se dodun mi sura na awa fun ni tafsir tolorun ba gba laye ati tuke o ninu alquran won tu se ri eya meji eya alakoko samanu nu mo di won tu se ri nkan ta ti se wa na fun awon pe olorun ta wa nta fun an se re kun lele okan ni elekeji won tun ni tun dunbe n ta pa lese kale ta fe se fun e ta ti se kini na awa n ko eleko to ye ko mo se ti kini ohun e o fi to se ti o ni bo e da ara ni pe meje lo wulo a wa gbe wa le oko kan be ko le je eko fun emi pelu e apoko be ni pe ka tun se ri n ta ti se wa lo ta n se regun e itumo o ma je ka gbe ire anabi olohun la qadi kafura wa fatula wa azuma wa taba wa dama wa jamula wa hasuna alayka khairuna wa fadluna dunya wa ukhra ori awon olohun ta se fun wa nabi olohun o po o buhaya di e bi ti la tanu e ta le ka ta ya ti lu anil amdahi qad jazatil mada tabani ka ma royin anabi olohun muhammad sallallahu alaihi wasallam gbogbo ohun táwọn àfáà kan ní bẹ́ẹ̀ à ń ṣe àṣejù nínú ìròyìn ànábì ọlọ́run àfáà ní mọ́dún ni àti ìwé nǹkan kan nínú ìròyìn ànábì ọlọ́run sallallahu alayhi wa sallam ìjà orí àwọn ọlọ́run ta ṣe fún ilé ayé ń bí àti inú sàárẹ̀ àti ọ̀la kìámà ó pọ̀ tìyẹn ó kù háyà padà tá a bá pa gbogbo oore ta ṣe fún àwọn ẹ̀dá yòókù tá a bá fi wé ta ṣe fún wa ànábì muhammad nìkan sallallahu alayhi wa sallam bí tí ni táwọn tó kù yìí ló mọ jẹ́ lára tiẹ̀ ta ṣe fún mata ba se be fun gbese ba ki lo ye fasalli li rabbika wala ha eru ba mo muro yo se kini yo mo pedu fun olorun olorun gbe ase ore be fun e to po ti yan ti yan ni fasalli li rabbika wala ha ma wa fi opolopo gba fi kinu fun awa olorun ko mo dupe kini ore ta awa olorun ba se fun e bo ba kini oran eyan ta o ti kini o ti kina fila ti opolopo ko fi ma se adu afa awa olorun ma ki olorun ko ma yin olorun ni kaki wa mina leni wa tahajjad bihi nafilatan laka e jo ba se losan oto bo ba di oro tu da omo modu lo mo dupe fun awa olorun arabi muhammad sallallahu alaihi wasallam o se be o po yo ti yo yan nabila losan yo je oro yan losan yo gba wa losan o ba di oro te to mo yan nabila yo wa ni duro yo ma pe ni nabila titi eje ma nlu go sese ese o wa wu bayi nana isa ma so fun yawo e alaanu yóò máa sọ pé ìra anábì ọlọ́run yóò ní káànú ààrẹ kí ló tún wájọ́ ọlọ́run ti ṣe fún ẹ abọ́lọ́run ti gbàdúrà ẹ abọ́lọ́run òforíjì ẹ abọ́lọ́run ti fún ẹ láyé abọ́lọ́run fún ẹ láti kíámà abọ́lọ́run ti báyé yẹ kí ló tún bẹ́jọ́ ọlọ́run ṣe fún ẹ anábì ọlọ́run ti bẹ́ẹ̀ ni afàlẹ́ àkúnnà àbùdá ṣàkúrà tọ́lọ́run bá ṣe gbogbo ètò ká nìdánì ṣé kò yẹ kóhun jẹ́ ewu tó mú ọ lè fọ́ ọlọ́run gbogbo òwúrọ̀ wọn fi máa sùn wọn máa hàn wọn o ye ko n da omo ti ko mo dupe ore tolorun se nje wa ta se fun to po fasalli li rabbika mo nuro ko dupe fun olorun mo yin olorun ni kaki ko mo yin olorun logo mo dupe mo se adua lopolopo o ba se to je oran yan ninu ise nafila eyun ni awe ni tu ma se nafila fitun o ba yin to je zakat to je oran yan ninu owo egun se tan tu ma se asara mi to je to fi mo wodu re olorun olorun ni so mo pe to ba nse be inna shani aka huwa la abita ẹni tó bá lúgọ tí ń lùlù kò ṣubú ẹni tó wà nípa ọ̀gá tí ń rí pé igbó ti bẹ́ẹ̀ gbẹ ó ti bẹ́ẹ̀ tẹ́ ó ti bẹ́ẹ̀ bàjẹ́ rìn tí ẹ̀ tọ̀hún yẹn ni ó máa bàjẹ́ tí ẹ̀ ni ó máa dàrú tí ẹ̀ ni ó máa ṣubú tí ẹ̀ ni ó máa wó tí wá sùn máa lọ́wájú lójoojúmọ́ tó bá mọ núrò tó mọ ọpẹ́ dání ẹ̀ ọ̀kan ni ẹ àtúnṣe yìí ìdá ti ṣe wá lọ nìyẹn ẹ o wa ku igbese iha to fe ko si awon olorun ati aye ti ore na bi se kini yo fi to si e na ni pe inna nahnu ikhtarnaka ya muhammadu sallallahu alayhi wasallama min bayni khalqina wa a'adadna laka khayran kathiran wa dhikran hasana wa uquban hasana awon olorun pa npa lese kale fun eni ore o buhaya
ore na po obuhaya a fi ran nikan ama won kan be o ma wa di ki la pale se kale fun eyan olodumo je won ri ran di ti wa amen e sha mi dada amen awon kan be ojumo po mo ba ri wa ojumo reyin to ma ro san to ma ri ohun olodumo ni je won ri ti wa amen e sha mi dada amen ifi ran nikan awon kan be o ma wa di ke lo mi won fe ran ti won tawon le ri ba lo ri ore na ah osuma ko fi ebi e o osuma ko ma tete bi e je lowo o abi osuma ko ma je lowo papa be to ba ka wo gbera nje ore ta wa lohun ba pa lese kale fun e ipo ta wa lohun ba pa lese kale fun pe o ma nde un ta wa lohun ni pe o ma nda lara oruko ta wa lohun ni a fe so e ni oruko rere ni jo ko na lo fi to si e to fi depo na to fi le dara na to le fi re bi ore na lo fasani ni rabbika suni won ba lo sha ni mo ba lo san po ni ijosin fun olohun po ni ijosin fun olohun po ni ijosin fun olohun o ba sha ran tan se na pila kun ni adua fun awa olohun bo ba sha adua na kan wana ha ma wa se sara loporo bi awon kan ba n fi ara se sara ti awon kan ba n fi malu se sara ti sara ti o ye ko ju malu lo ye ko ju era lo la fun mi ni ki wo mo gun fun awa olohun e gbo olohun to ah bi ore ba se po si bọ́ọ̀rẹ́ bá ṣe pọ̀ sí náà láàá lè fi kún mapa ẹṣinṣin àbílẹ̀kọ́ ẹṣinṣin kéré sí ohun tá à ń fi kún mọ́ pa ohun tó bá tọ́ náà ni ó yẹ ká fi ṣe ó lè ta ṣe fún ọ ti pọ̀ tún pé ẹran ló fẹ́ fi máa wá dúpẹ́ fún àwọn ọlọ́run àbí màlúù wà ní àhà èyí tó dù lọ má jùlọ nínú sàrà náà ni ẹja ń gún ní ràkúnmí èyí ẹni kí ìwọ ọmọ ṣe fún àwọn ọlọ́run ibi tó rẹ náà pọ̀ dé ìyá tó bá ń ṣe bẹ́ẹ̀ ni tó ń ṣàdúrà lòún yan nábìlà òun gbà wẹ̀ òun ké gbogbo tó dáa ni wọ́n ní ha ọtún wá ń pẹ́ ara lòún dẹ̀ jẹ́lẹ̀ ọlọ́run ní láyé náà lọ́la àlòkù mọ́ ha wà ládì má hù ha òun ọlọ́run ò fẹ́ mú ẹ̀jẹ̀ náà òun ò fẹ́ fi jẹ pẹ̀tẹ̀ òun sì fẹ́ jẹ ẹran ọ̀hún ẹ̀ ká ló fẹ́ wúlò fún èèyàn ẹgbẹ́ ló nínú àwẹ̀ gbígbà èyí tó jẹ́ ọ̀rọ̀ ìyà àti nábìlà lẹ́yìn náà ó tún wá ṣe sàárà ta ló fẹ́ jẹnu sàárà náà èèyàn ẹgbẹ́ àwọn tálítà àwọn tó wúlò fún ohun ẹ̀tọ́ ọlọ́run fún ọlọ́run ó mú ti èèyàn fún kíni fún èèyàn iná ṣáà ní àga òhùwà là àbẹ̀tà ẹ wá kù ní sẹni tó bá gbé orin ta kọ fún ẹ náà orin náà ò ní tẹ̀ ẹ lọ́wọ́ ni fi èmi pẹ̀lú olúẹ̀rẹ̀ nígbà tọ́ bá ṣe bẹ́ẹ̀ kù ṣe tẹ́sẹ̀ ọmọ ẹ̀tẹ́ mi ọlọ́run fún èmi ọlọ́run nínú àdúrà àti ìjọsìn èyí tó jẹ́ ọ̀rọ̀ ìyà àti èyí tó jẹ́ súnà lẹ́yìn náà ó tún wá ń ṣe sàárà àwọn tálítà wọn ń jẹ nínú ẹ̀ wọ́n jẹ ẹran náà wọ́n ń dúpẹ́ fún ọlọ́run ọmọ ẹ̀tẹ́ ọlọ́run fún ọlọ́run ọmú ti èèyàn fún èèyàn ó fẹ́ bí òòlẹ̀ kárí gbogbo ayé wọ́n bá fi tọ́wọ́ ẹ̀ bá gùn débẹ̀ náà ló mú nǹkan sí wọ́n bá yí tó ṣe yìí iná ṣáà ní ága wúwà là àbẹ̀tà ẹni tó bá kó orin ta kọmọ ẹ náà orin náà ò ní tẹ̀ ẹ́ lọ́wọ́ àbó ò ní rí lónìí fi èmi pẹ̀lú ẹ̀ ń tọ̀ fún ẹlẹ́ ibi tí mo bá bá rọ̀ ẹ̀ déjú ọ̀nà bá rí yóò ṣe ẹ́ láàánú ọlọ́run ṣe àṣẹ bẹ́ẹ̀ fún àwọn tí ò fẹ́ wa ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àwọn tí ò fẹ́ wa àǹfààní méjì kan bẹ lára súrà yìí báyìí alákọ̀ọ́kọ́ àǹfààní bẹ̀ ni pé ẹ bá wo súrà yìí súrà yìí ló sọ̀rọ̀ nípa ọlá àti ọlà orin ńlá ńlá bàǹtàbàǹtà tàṣípò ànábì wa muhammad sallallahu alayhi wa sallam nílé ayé ń bí títí fi dọ̀la àlìkì àwọn ọmọ súrà yìí ló sọ orí ta òpin ọlá tàṣípò ànábì káwọ́ sà tọ́rẹ bá pọ̀ jù tó kọjá ohun tí ẹnu ò lè ròyìn náà ní lábá òfin ní wàhù bí ọ̀jẹ̀ bẹ kẹsìrà náà ní ń jẹ́bẹ̀ o kẹsìrà náà ní àtàrà kẹsì ìlú ọkọ̀ yìí ni àmọ́ gbọ́ pọ̀ kọjá ohun tí a lè ròyìn náà fún ní wàhù láàrin la fi ń pè ní káwọ̀sà ọ̀dà gẹ́gẹ́ bí fọ́sùpá náà lẹ́lì ìyáàdì yìí mọ̀là kúùtù tó wà mẹ́ kò yàtọ̀ sí tàbá àsúrà yìí ló ròyìn ọlá náà bẹ́ẹ̀ ẹ bá wo súrà náà tó ń bó ṣe ròyìn ọlá ànábì tó pọ̀ tó ní súrà náà ló wá jẹ́ súrà tó kéré jù tó kúrú ju gbogbo súrà lọ nínú àlùkùrá súrà tó kúrú ju gbogbo súrà lọ nínú àlùkùrá ni iná àtọ̀ iná ni àáfà tó mọ núrò wọn ní kí lọ́nà ọ̀fẹ́ fi kọ́ àmẹ́ gbé bàbá tákun má ṣe bó ṣe tó ẹwọ ọlọ́run bá ṣe tó lé yín ẹ̀yin ẹ má ṣe bẹ ṣe tó ẹwọ bí kí ni táwo bí ọlọ́run bá ṣe tó lérí gbogbo apákọ́tà náà ní táwo nígbàtí àwọn bá dépò ọlá ipò agbára ipò lèwí lè ṣe ipò kábíyèsí tábà ṣe yóò bí wọ́n ò sí àgbà náà ló yẹ kó lọ́ọ̀ ṣe kí ni kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́
nigba na lo re ko re ko raye sa ko sunra ki ko se wo ko ma se bo se to ko ma jore loju se gege bi anabi yusuf ba se se ni dana na o alai salatu wassalam ngba to ti wa wa ni ko ola iko kabiyesi ta won ba ke ko dara fun dana na o o wa di eru ni waju e ni wa bi won lere pe ki le pe ki dalara pelu ni ile ni oni hala alimtum ma fa antum bi yusuf wa akhihi min qablu ya ara ti ara amọ apake nkan to npe ni yusufu ara ti ara te da fun dara lohun o ku laye ni abi o ti ku yusufu na se yusufu ikoko lo jere ni abi yi na gbeju sunu ganga esi oro osegun yusufu wo won ti ji oni ara to n ba wo ohun leni lohun le fi ni da en jo ti bi ohun lere o si awon si se seri a ka lohun se ama la ta siri ba alaykum al yawma yaghfirullahu lakum wa huwa arhamur rahimin ohun ọ̀lẹ́jọ́ kan tó ń fẹ́ bá yín rò òun yá fi òun fi ilẹ̀ pẹ̀lú ọlọ́run ẹ máa lọ kọ́lọ́ ọba kò forí jìyìn ọba láàrin jù ẹ̀kọ́ àkọ́kọ́ ni ìjọ tó wà bá tẹ ẹ̀yàn ìjọ tó bá wà nípò ọlá ohun tá a máa ń ṣe ni ìdí yẹn tọ́nà fi èdè kéré tó kúrú tùmú sóra ó fi ròyìn ọlá ńlá ńlá àti ẹ̀kọ́ ànábì wa máa sẹ́lọ̀ láàrín le plus aimé par son secours et par des compagnons croyants, dont il a raffermi le cœur par une franche fraternité au service du prophète Muhammad sallallahu alayhi wa sallam et de la religion. Parmi les élans grâces et largesses dont Dieu a gratifié le prophète Muhammad sallallahu alayhi wa sallam, il y a l'abondance qui lui a donné en révélant la sourate l'abondance dont le contenu se présente comme suit. Nous t'avons certes accordé l'abondance, accompli donc la salade pour ton Seigneur et sacrifie. Celui qui te hait sera certain sans postérité. De quelle abondance s'agit-il? Cette abondance est un fleuve du paradis que Dieu a promis à son prophète Mohammed, qui nous l'a qualifié par le biais d'une interrogation adressée à ses compagnons. Le jour où ils reçurent la révélation de ce chapitre, en demandant ceci, « Savez-vous de quelle abondance dont il s'agit ?» Les compagnons répondirent que seul Dieu et son prophète en sont informés. Il répondit que c'est au fleuve que Dieu m'a destiné dans le paradis, qui a pour longueur la distance du parcours d'un mois de voyage sans arrêt. Son eau est plus blanche que le lait de la vache. Son odeur a plus de senteur que le misc. Les coupes qui serviront à boire cette eau sont aussi nombreuses comme les étoiles du ciel. Inna Allah wa malaikatahu yusalluna ala nabi ya ayyuha alladhina amanu sallu alayhi wa sallimu taslima allahumma salli wa sallim wa barik wa alim ala abdika wa rasulika muhammadin salata lil hilal wal infirad salata al qada wal nawal salata al najat wa tuhra salata al rifwat wal balad arda allahumma lil khulafai ar rashidin abi bakr wa umar wa uthman wa ali wa baqiyat sahaba ajma'in متابعين لهم بإحسان إلى يوم الدين وعنا معهم بكرمك وعفوك يا أرحم الراحمين ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا عباد الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.